Sɔgbɔtɔ le na, o si wa to le wu, o sɔnna to le mɔ, to le fi ta yɛ lɔrun o. Sɔgbɔtɔ le na, o si wa to le wu, o sɔnna to le mɔ, to le fi ta yɛ lɔrun o. Lọ́jọ́ tàbá bí wọ́n tuntun sílé ayé. Tónílé tàlejò ló máa kí ní kó ewu. Ọ̀tá ọmọdé bẹ̀rẹ̀ láti bí ìrákòrò. Kálá ni ló jẹnu, ó ti bẹ̀rẹ̀ ọ̀tá nílé. Kádà ni lóminu, ó ti bẹ̀rẹ̀ ọ̀tá níní, ó ti bọ́ sọ́wọ́ ayé. Tọmọ náà bá ti bẹ̀rẹ̀ sí ní rìn. Tó bá lẹ́gbẹ́ tí wọ́n jọ ń ṣeré láàrin àdúgbò. Tí omi ẹ̀ ká lè ra kẹ̀kẹ́ fún, ó ti bọ́ sọ́wọ́ ayé. Wọ́n bá ní kó pè wá, lọ́jọ́ fi ṣeré, ló bá ní rárá, ó ti dọ̀tá wọn, ó ti bọ́ sọ́wọ́ ayé. Wọ́n ní má gbé kẹ̀kẹ́ lọ, a ò bá ẹ ṣeré mọ́. Ọmọ náà padà gbà. Tó bẹ̀rẹ̀ sí ní relé ìwé, tó fojú sí ẹ̀kọ́ ẹ̀, tó ń ṣe déédéé. Ó ti dọ̀tá onípò kẹfà. Wá fún lórúkọ, wá lọ́mọ tíṣà ni, ó ti bọ́ sọ́wọ́ ayé. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Ọmọ ọjọ́ sí bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀gá ilé iṣẹ́ ní kó máa débi iṣẹ́. Lágógó mẹ́jọ ló ń ṣe déédé. Ó débi iṣẹ́ lákòókò kì í pa bí iṣẹ́ jẹ. Àwọn ọ̀lẹ́ àfààní o. Wọ́n fún lórúkọ. Alọ́mọ má ní jẹni, ó ti bọ́ sọ́wọ́ ayé. Ọmọ tó ń ṣiṣẹ́ déédé. Ó yẹ kó lásìkò ìgbádùn ìgbà tí ó fi jayé. Tó bá lọ sí patí níbi tí wọ́n jẹ gbádùn. Tó bá ní kí lọ mú. Tó bá sọ pé minerals bá ní kò má yé jẹ. Jẹ̀dí-jẹ̀dí ló máa pa. Thank you.
Onisuru to kawe to boye repete to ndogun jaye tiki isapo ti o feran obirin awon eda adamo wa fun loruo alakori akada nse loroju koi koi Kete ti dagba baba pe lomo e won ba mura ode won fe ririn ajo kan gege bi agbalagba baba kun katakata omo re ntele lo won ba murin ajo won po won lo won lo won lo won lo won se ni si waju die won ba pade adamo eda omo araye omo raye bani au baba balaba omo re rinle iwo kun kete kete baba koko bo sile lori kete kete lo ba po mo e o gbe sori kete kete won tun murin ajo won po won lo won lo won lo won lo won tun se rin si waju die won tun pade adamo eda omo araye omo araye tun ni ao baba obugo orin nile omo gun kete kete baba koko bo mo sile lori kete kete o funra e o bo sori kete kete lo ba tun bo mo e o gbe sori kete kete awon meji reji lori kete kete won tun murin ajo won po won lo won lo won lo won lo won tun se rin si waju die won tun pade adamo eda omo araye omo araye tun ni ao tomo ti baba alailanu ni eyin mejeji lori kete kete e fe pa kete kete ni omo araye ba ni ao tomo ti baba alailanu ni eyin mejeji lori kete kete e fe pa kete kete ni mama pe lomo e won sure mo sile lori kete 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 lo lofo baba pe lomo e won pe se ri tele lo won tun murin ajo won po won lo won lo won lo won lo won tun se ni si waju die won pa pade adamo eda omo araye omo araye ba ni ao eyin mejeji eru aye ni erin nile kete kete lo lofo baba baba oju oke o ran si orin chief commander o ni eda ko efe yi togbon ko so gbo to le da ko si wa to le wu ko so na to le mo to le fi taye lorun o ko so gbo to le da ko si wa to le wu ko so na to le mo to le fi taye lorun o commander Ebenezer do your best and leave the rest commander Ebenezer, do your best and leave the rest. Ile a
bi eni o omo araye sere o ile aye fun gba ni eni o omo araye sere o omo dura loni abi ka ma wa rere ka ma se jeje omo araye sere o ya dura esa abi bola ajayi lo so pe ka ma se jeje omo araye sere o ile aye fun gba di eni o omo araye sere o ile aye fun gba di eni o.